Ẹ káalẹ́, mo tún kí yín kú alẹ́ yìí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tí ẹ ti ń gbọ́ mọ́. Báyìí ìṣọ̀kan ọmọ Yorùbá ó gbọ́dọ̀ jẹ gbogbo wa lógún. Ẹ jọ̀ọ́, ṣé rí i pé ó wu Ọlọ́run ló fi ìmọ̀ àwa ọmọ Yorùbá ṣọ̀kan. Kì í kúkú ṣe wípé Ìgbò ṣẹ̀ṣẹ̀ dé Èkó ni, kì í dẹ̀ ṣe pé wọ́n ṣẹ̀ délẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n ó wu Ọlọ́run fẹ́ ta wá jí ní nǹkan tó ṣẹlẹ̀ ló fi ṣẹlẹ̀. Ohun tí mo dẹ̀ dúpẹ́ lé lórí jù ni pé gbogbo ọmọ Yorùbá wá fi ìmọ̀ ṣọ̀kan, àti àwọn tán náà ń jà fún òmìnira ilẹ̀ Yorùbá ni o, àti àwọn olóṣèlú ni o, àtàwọn tí ò tiẹ̀ ṣe kankan nínú méjèèjì ni o, gbogbo wa wá fi ìmọ̀ ṣọ̀kan. Báwo ni bá ṣe dùn tó bá jẹ́ pé bí gbogbo ẹ̀ ó ṣe máa rí lọ lélẹ́yìí. Ìgbà tí a fi ìmọ̀ ṣọ̀kan yìí, àwa ọmọ Yorùbá pàápàá jùlọ àwa tá à ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, mo fẹ́ ká mọ̀ pé ìjọba tuntun kan ṣẹ̀fẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni. A ò dẹ̀ gbọ́dọ̀ ṣe àṣejù, a gbọ́dọ̀ ṣe àmọ̀rewọ́, a gbọ́dọ̀ gbé wàhálà kan kó ìjọba tuntun, a gbọ́dọ̀ gbé, torí pé ẹni tí a kúkú fẹ́ gbé wàhálà tí ọmọ ìyá ọmọ bàbá wa ni. Therefore, níwọ̀nba àgbà tọ́lọ́run ti jẹ́ kí ìmọ̀ ọmọ Yorùbá ó ṣọ̀kan báyìí, ẹ jẹ́ kí gbogbo wa watch out. Ẹ jẹ́ á watch out. Ẹni tó bá jẹ́ wípé n tó ń fẹ́ ni kí a rí òmìnira ilẹ̀ Yorùbá gbà, àti ẹni tó bá jẹ́ wípé òṣèlú ni òun fẹ́ tiẹ̀, àtẹni tí ò tiẹ̀ fẹ́ kankan nínú méjèèjì, àtẹlùmíì tó tún ní nǹkan míì tó ń fẹ́, tó bá ti jẹ́ pé ọmọ Yorùbá ni wá, ẹ má jẹ́ ká bára wa jà. Kálukú ló ní ẹ̀tọ́ sí nǹkan tó ń béèrè fún. Ẹni tá a bá ti bú lórí nǹkan tá a gbé dání kò ní ṣe tiwa. Èmi náà bí mo ṣe wà, mi ò kí ń sọ máa lè. Tí ẹ̀ bá bú mi lórí nǹkan, mo lè torí ẹ̀ má ṣe. Mo lè ti torí ẹ̀ má ṣe. Àwọn orin kan, àwọn orin náà dáadáa kan wà tí àwọn tó máa ń wáyé, ó dẹ̀ máa ń wáyé lẹ́nu àwọn ọmọ Yorùbá ni. Mo kàn fẹ́ fi ṣàpèjúwe lásán ni. Àwọn ọmọ Yorùbá ní ẹni bàbá torí ẹ̀nà mí ni n ó padà fẹ́, tó túmọ̀ sí wípé tinú tiẹ̀ ló wù láti ṣe, òun ló ń lọ gbélé ọkọ. Lótìítọ́ àwọn òbí wa lè advice wa pé ibi tó ń lọ yìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, ìwọ náà á dẹ̀ bá wọn sọ̀rọ̀ padà. Bàbá mi, lóòótọ́ mo ṣàkíyèsí àwọn nǹkan tẹ́ sọ yẹn, ṣùgbọ́n màá ṣọ́ra lórí ẹ̀. Níwọ̀nba àgbà tí ẹ ti pè mí sí àkíyèsí àwọn nǹkan yẹn, èmi náà ṣọ́ra lórí ẹ̀. A gbọ́dọ̀ wá sọ pé nítorí pé n tó wù mí ṣe yẹn náà ni mo fẹ́ ṣe, ká kọ̀yìn sáwọn òbí wa. Kò dáa tó. Àwọn ọmọ Yorùbá ìmọ̀ wa ti ṣọ̀kan sìn. Mo dẹ̀ fi kí gbogbo wa máa ṣọ́ra wa. Pàápàá jùlọ ẹ̀yin tí à ń ṣe fídíò fún tẹ̀ ń wò. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé lórí ọ̀rọ̀ àtúnbú ọmọ Yorùbá ló tún dúró lé lénìí, ó yẹ kí gbogbo wa mọ̀ wípé tó irú àwọn ẹni yẹn kì í ṣe lórí ọ̀rọ̀ afẹ́ òmìnira Yorùbá mọ́. Lórí ọ̀rọ̀ tí ó wọlé sí àpò wọn tàbí tó ń wọlé sápò wọn ló kù. Ọlọ́run ti jẹ́ kí ìmọ̀ wa ṣọ̀kan báyìí. Kò sí rísì tí ẹnìkankan nínú wa tún fi bú Yorùbá mọ́. Ẹ rí i pé nínú fídíò tí mo ṣe lọ yẹn, mo sọ ọ̀rọ̀ tèmi àti tẹnìkan lórí àwọn ọ̀rọ̀ kan tá a sọ tó jẹ mọ́ pé bígbà tá a fẹ́ máa fọ́ọ̀sì èèyàn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lè fọ́ọ̀sì ẹnì kankan láti tẹ̀lé yín, ẹ lè fọ́ọ̀sì ẹnì kankan sí opinion yín,
ẹnì kankan ò lè fọ́ọ̀sì ara ẹ̀ tàbí fọ́ọ̀sì èmi sí opinion tiẹ̀. Táwọn olóṣèlú bá fà mí nígbà yẹn tí ẹ bá ṣe pé nígbà tí mo rí pé ó fẹ́ yíwọ́ ni mo tó yíwọ́ síbẹ̀. Kì í ṣe pé àwọn olóṣèlú náà fà mí náà, kì í dẹ̀ ṣe pé wọn bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n n tèmi fẹ́ ṣe ni mo fẹ́ ṣe ló jẹ́ kí n jáde. Ẹ wo, tó bá jẹ́ pé ìjà ò sí, awọ̀ ò sí, èébú asọ̀ kárí àwọn àgbàlagbà fín, tó bá jẹ́ pé kò sí níwájú, Ọlọ́run Elédùmarè ń gbọ́, nǹkan yìí ò ní rí bó ṣe wà lénìí. Irú ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ pé àwọn tá a ti rí fín, àwọn tá a ti sọ̀rọ̀ àìdá sí, irú àwọn ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yẹn àní wá ṣẹ̀ṣẹ̀ máa fi àsìkò yìí bẹ̀. Mo wá fẹ́ ká fi kíní ṣe ìlú tí ò sófin. Ẹ̀yin lẹ lè bá wa sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀ wa lẹ lè bá wa sọ̀rọ̀, ẹ̀yin lẹ lè sọ pé alágbádá èyí tó ń ṣe yóò dáa, pàápàá jùlọ lórí àwọn messages tí ẹ máa ń send sí wa tẹ́ bá wo fídíò wa tán. Ẹ lè correct wa ń bẹ̀. Ebú kọ́ alágbádá nǹkan tẹ́ ṣe kù díẹ̀ káàtó. Irú èmi tí ẹ bá sọ fún mi pé nǹkan tí mo ṣe kù díẹ̀ káàtó, tí mo bá rò ó pé pẹ̀lú bẹ́ẹ̀ ni ṣe sọ, pẹ̀lú ìgbékalẹ̀ rẹ̀ tí kì í dẹ̀ ṣe pé ó sọ ní sọ pé ó fi rídíkù mi, ta ni irú mi tí màá ní mi ò ní lè bẹ̀bẹ̀ pé káwọn ayé ó dáríjì mi. After all, ọ̀rọ̀ tí mo sọ pé mo sọ nínú fídíò tó lọ yẹn, ẹnìkan kọ́ ló pè mí sákìyèsí, èmi ni mo pera mi sákìyèsí pé irú ọ̀rọ̀ báyìí nídìí àti sọ̀rọ̀ àlùfàǹsá. Ọ̀rọ̀ ló ń yọ obì lápò, òun náà ló dẹ̀ ń yọ idà nínú apó. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ wá torí Ọlọ́run, ojú ò ní tì wá. Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tí ó ń ṣẹlẹ̀ báyìí tí ó rí bákan bákan. A ní ká jẹ èkuru ọ̀tẹ̀ kó tán, ẹ má jẹ́ ká tó gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Ẹ má jẹ́ kí a gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Àwọn nǹkan kan ṣẹlẹ̀ tí mo rí tó dẹ̀ bà mí lọ́kàn jẹ́. Àwọn ọ̀rọ̀ yẹn wọ́n sọ lórí jẹ̀ndọ̀. Ṣé rí gbogbo àwọn nǹkan tá a bá sọ, ẹ má jẹ́ ká balẹ̀ Yorùbá jẹ́ o. Ẹ má jẹ́ ká balẹ̀ Yorùbá jẹ́ rárá. Ẹ má jẹ́ a bà ilẹ̀ Yorùbá jẹ́ o. Ọ̀rọ̀ jẹ̀ndọ̀ àti Fúnkẹ́ Akíndélé òun ni mo fẹ́ sọ. Gbogbo yín lẹ mọ̀ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo gbé lọ́wọ́, APC lẹ́nu. Ẹ dẹ̀ mọ̀ pé Sanwó-Olú ni mo gbé dání, APC ni. Ẹ dẹ̀ mọ̀ iye fídíò tí mo ṣe fún un. Ṣùgbọ́n mi ò ní rízì kankan láti bú jẹ̀ndọ̀ àti Fúnkẹ́. Fúnkẹ́ Akíndélé ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá àtàtà. Jẹ̀ndọ̀ ọmọ Yorùbá ni, àti ìyá àti bàbá àwọn méjèèjì ọmọ Yorùbá ni wọ́n. Látijọ́ táláyé dẹ̀ ti dáyé ní èèyàn méjì mẹ́ta mẹ́rin tí ń contest fún position ẹyọ kan. Àwọn ọba àlú wa gan, àwọn méjì mẹ́ta ń contest ọba yẹn, àwọn méjì mẹ́ta ń contest ọbaṣip yẹn. A ní láti sọ di ọ̀tẹ̀. Ẹ má jẹ́ ká sọ di ọ̀tẹ̀, ẹ má jẹ́ ká sọ di wàhálà fáwọn kan. A lè choose ẹni tó bá wù wá nínú àwọn tó bá ń contest. Ṣùgbọ́n inú mi ò lè dùn sí ká fẹ́ yẹpẹrẹ ọmọ Yorùbá kankan. Ìyá mi kan sọ̀rọ̀ from diaspora. Mi ì fẹ́ ká padà sórí ọ̀rọ̀ ẹ̀ nítorí wípé ọ̀rọ̀ yẹn ọ̀rẹ́ mi ó play ọ̀rọ̀ yẹn láti òkè délẹ̀ Awíkóńkó. Tẹ́ bá gbọ́rọ̀ tí àǹtí wa náà sọ, ẹ rí i pé àǹtí wa náà ní làákàrè. Ọlọ́run fún wọn ní ọpọlọ jù. Wàláhì Ọlọ́run fún àǹtí yẹn ní ọpọlọ. Èmi ò tó sẹ́ẹ̀ fẹ́ máa repeat ẹ̀, but Ọlọ́run fún wọn ní ọpọlọ. Bọ́mọ ẹni bá dá akáwé àní fi ṣáyà.
mo wà proud pé ọmọ Yorùbá ni wọ́n sì ṣe pride fún wa nílẹ̀ Yorùbá ṣùgbọ́n nígbà tá a bá pera wa ní Yorùbá tí jẹ̀ndọ́ contest election ó dẹ̀ ti contest election ti wá ó ti lọ it has been won and lost àdẹ̀gbọ́ kó jáde kó lọ máa condemn any other person ẹni tó jáde tó ń condemn èèyàn gangan níbo la bá wí dé ẹ dákun mo fẹ́ kí ọmọ mi kan ka àwọn nǹkan kan tí ọmọ Yorùbá kan tó kọ a nídìí láti máa exaggerate nǹkan a gbọ́dọ̀ torí pé a fẹ́ wí àwíjàre kí tó tán lẹ́nu ẹ má rí dínkù àwa Yorùbá níbi tí ẹ ń sọ àwọn ọ̀rọ̀ míì dé ẹ ti ń sọ àwọn ọ̀rọ̀ kan débi pé ó ti wá di pé ẹ fẹ́ máa fi rí dínkù wa ẹ dákun ẹ jẹ́ kí ọya bá mi ka ọ̀rọ̀ tí máa yẹn sọ láti bẹ̀rẹ̀. Lagos is the main target of the Zionist called obedient movement. Sọ̀rọ̀ sókè kí mi gbọ́ tó sọ àwọn lè máa gbọ́ sọ̀rọ̀ sókè kí mi gbọ́. Lagos is the main target of the Zionists called obedient movement. Àgbà pé lóòótọ́ ni. I have been warning you for months now. The Zionist agenda for the obedient movement didn't have any interest for Peter Obi to become president. Yes, àmọ́ yẹn. They know he couldn't win the presidency. Yes. Their sole target is Lagos, and it's not about Bola Tinubu or Jide Sanwoolu. Gbogbo ọmọ Yorùbá ló mọ̀ yẹn. It is about taking over Yoruba land from Lagos. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Those guys have a hidden, very satanic plan under the dubious mass movement, which is pretending to be a revolution, but which is an actual fact that it is a Zionist land grabbing project. Gbogbo tó ń sọ yẹn a sì ń gbà. Now, kí má wàá fi ọ̀rọ̀ yìí ní àwọn èèyàn lára bá mi lọ sórí ibi tí wọ́n ti sọ̀rọ̀ nípa jẹ̀ndọ̀ àti Fúnkẹ́. On 11th March 2023, the full Igbo population of Lagos will be assisted by the hopelessly useless Yoruba Obingos, and together they will attempt to install Jide Jando of PDP as governor of Lagos. Hear it from me today. If by any chance, omission or commission, Jide Jando becomes governor of Lagos, the Yorubas are ruined forever and ever. For what? Ọmọ Yorùbá náà ló ń sọ yẹn o. For what? Okay, tí ọmọ Yíbò tí a wá ń pariwo tóun bá wá di gómìnà ńkọ́ tí Jíndé Jẹ̀ndọ̀ bá di gómìnà tí yóò fi rán Yorùbá. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè náà. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ pẹ̀lú làákàyè náà. Jẹ̀ndọ̀ ọmọ Yorùbá ni tòkè tilẹ̀. Ó dẹ̀ jáde ó contest. Ó wà nínú PDP lẹ́nìí tó bá di lọ́la tó bá wá sí APC tó lọ ń bá wá fún ní opportunity àti contest for anything nílẹ̀ Yorùbá pẹ̀lú tírú ẹni yìí ti sọ ẹ dákun torí Ọlọ́run ṣé yóò tún padà wá bá wa sọ̀rọ̀ pé ayé wa ò lè rúnyìn tó bá wọlé fún ipò tó ń lọ ni. Mi mọ̀ báwo èèyàn ṣe máa ń sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n á kàn lórí wọn ọ̀rọ̀ bí pọ́rọ̀ ń jábọ́ lẹ́nu wa kò dáa tó náà ẹni yóò bá fa wàhálà kò bá wa ṣe kan one gbogbo wa là ń gbọ́ ńgbà kan tá a gbọ́ pé òun àti àwọn obedient wọ́n fẹ́ parapọ̀ ó dẹ̀ tún jáde ó ní kò possible ó dẹ̀ jẹ́ ká mọ̀ pé fún kí ni òun fi máa lọ darapọ̀ mọ́ ọmọ Ìgbò fún kí ni ó dẹ̀ tún sọ yẹn fún wa now a dẹ̀ mọ̀ pé gbogbo ala mọ̀ pé àwọn olóṣèlú kálukú ní ó ṣe kí ọdún tóun òun náà lè sọ one thing or the other nípa APC ìgbà tí ìbò ń lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn ìgbà tí ìbò ń lọ lọ́wọ́lọ́wọ́ òun nìyẹn because kálukú ní ó sọ kí ọdún tóun bó tilẹ̀ jẹ́ wípé gbogbo àmọ́ ń búra ẹni àmọ́ ń fàbùkù kan nìyẹn náà kò dáa tó nídìí òṣèlú torí pé ẹnìkan wà nínú pátì kan lénìí tó bá di lọ́la ọ̀tọ̀ ni another party tó máa wà
ó yá ká kíní ẹ̀ síwájú sí. It will never reverse. Ṣé ń gbọ́? Let that stick into your blocked ears. That. Here are the consequences. Jide Jandor has near zero political capital and will be totally installed and reliant upon the structures of the Zionist Igbos. Ẹ máa gbọ́ o. Number 2, half the House of Assembly members will be Igbos. Number 3, half the cabinet of Lagos in Jandor's government will be Igbos. Ṣé ń gbọ́? Number 4, the majority of the key offices will be taken by the Igbos. Ṣé ń gbọ́? Number 5, they will soon demand for Funke Akindele to step aside so an Igbo deputy governor can emerge. Ṣé ń gbọ́? Number 6, every single laws in Lagos State will reverse to favour Zionists until the Igbos may even be able to contest the ownership of Lagos. Ṣé ń gbọ́? Number Ṣé ń 7, gbọ́? the Igbos, once they get that power in Lagos, they will never leave it. Number 8, the security infrastructure of Lagos will be in the hands of the Igbos. Ṣé ń gbọ́? The terrorism that the Zionists will bring into Lagos will make the ESN UGM look like Boy Scouts. Ṣé ń gbọ́? In matter of 4 years of Jandor, if they don't remove him, the Zionists will practically move all the Igbo population of Southeast into Lagos and they will have the controlling population of Lagos forever. Number 10, I assure you that in 25 years, the Igbos will have 90% population in Lagos and in 40 years, they should have pushed you Yorubas out of Lagos, Ṣé ń gbọ́? either into the Atlantic or up to Oyo and Kwara. Ó tó bẹ́ẹ̀ yẹn, ó tó bẹ́ẹ̀ yẹn. Mo rò pé gbogbo yín gbọ́rọ̀ tí ẹni yẹn ń sọ yẹn. Mo rò pé àwọn ẹlòmíì ọ̀rọ̀ yẹn ó máa dùn létí wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn kò jọ ọ̀rọ̀ gidi lójú mi. Ẹ dákun, ṣé Igbo máa slaughter gbogbo Yorùbá ni tí Igbo fi di 90% lẹ́kọ̀ọ́? Whereas ó lè jẹ́ wípé gbogbo ìjà tá a sì ń gbàgbà tá à ń jàjà ọ̀rọ̀ olóní Igbo dé ẹni ẹ ò sọ̀rọ̀ o, ó lè má sọ̀rọ̀ o, fámìlì ẹ̀ kankan lè má sọ̀rọ̀ o. Kí ni ti Jídé Jẹ̀ǹdọ̀ ẹ dákun torí Ọlọ́run? Ó tiẹ̀ wá fi ọmọ Igbo gan tí wọ́n fẹ́ gba ìlú ọ̀hún gangan ó fi wọ́n sílẹ̀ tí Jídé lè tó mú sọ. Ẹ wo, èmi ò ní fi ara mọ́ ká máa sọ̀rọ̀ ọmọ Yorùbá láì dáa. Èmi ò ní fara mọ́ o. Oríṣiríṣi làwọn èèyàn sọ ń pa Fúnkẹ́ Akíndélé, mi ò dẹ̀ nífẹ̀ẹ́ sí. Torí ọmọ Yorùbá ni, ó náà dẹ̀ try luck ẹ̀ ni. Ìjọ kan ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu try luck wọn, ibi tí wọ́n bá dé ní lónìí nìyẹn. Bírú àwa ọba tiẹ̀ sínú politics, Fúnkẹ́ kàwé náà, ó dẹ̀ ní right láti ṣe politics. Ọmọ Yorùbá dẹ̀ ní tòkìtìlẹ̀. Jẹ̀ǹdọ̀ kàwé náà, ó dẹ̀ ní right láti ṣe gómìnà tàbí anything tó bá fẹ́ ṣe lẹ́kọ̀ọ́ ló fi jáde. So ìgbà tá a dẹ̀ dìbò fún kò ní ká mórí wà náà. Then kí ni irú àwọn ọ̀rọ̀ rádaràdán yẹn? Ẹ tó wá ń fọ̀ká sí pé Igbo ó di 90% mọ́ wa lọ́wọ́ lẹ́kọ̀ọ́. Ṣé Igbo wọ́n wà slaughter gbogbo ọrùn àwa Yorùbá tí ń bẹ lẹ́kọ̀ọ́ ni? Ẹ dákun, ẹ má wulẹ̀ ẹ ṣàdúrétì ọ̀rọ̀. Tẹ́ bá máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tẹ́ bá ti bá wa sọ̀rọ̀ díẹ̀ ó ti yé wa. A nídìí àti máa wá sọ̀rọ̀ nítorí pé káwọn èèyàn ó lè rí pé amọ̀rọ̀ sọ ká wá máa sọ ọ̀rọ̀ yẹn kọjá. Ẹ ń rí dínkù àwa Yorùbá ni, ẹ ń rí dínkù wa ni. Irú ọ̀rọ̀ dandan wo nìyẹn? Nígbà tó jẹ́ pé gbogbo alamọ reason tí ọ̀rọ̀ presidential election fi rí bẹ́yẹn, gbogbo alamọ náà èmi náà dẹ̀ sọ jáde lọ́pọ̀lọpọ̀ nínú fídíò bíi 4 tí mo ṣe lórí gọ́fúnà wa sanwoolu. Mo sọ gbogbo tó ṣẹlẹ̀ ńgbà yẹn, mo dẹ̀ sọ ńgbà yẹn pé ok, ẹni tí wọ́n dìtẹ̀ mọ́ lórí nítorí pé àwọn kírísítẹ́nì àwọn pásítọ̀ wọ́n ń sọ ní chọ́ọ̀chì wọ́n ti ń búra fún ẹlòmíì gan. Ẹlòmíì tó bá ńgbà tó yá tó bá mú PVC ẹ lọ́wọ́ wọn ò ní jẹ́ ó wọlé sínú chọ́ọ̀chì níbi tí wọ́n bá dé. Àwọn ni wọ́n kó sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú, but àwọn ṣe tiwọn, Ọlọ́run ṣe tiẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni wọ́n fi dìtẹ̀ mọ́, àwọn ọ̀pọ̀lọpọ̀ Christian fi dìtẹ̀ mọ́. Níta tó wá fi lè bú Christian ni pé ọ̀pọ̀lọpọ̀ Christian ló tó tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. So bàbá wa náà máa wá bú Christian,
ṣé ẹ mọ̀ pé yóò tún máa ta bá àwọn èèyàn yẹn. Ẹ dákun, ẹ wo àwọn ọmọ Ìgbò kan, ẹ wo àwọn nǹkan tí wọ́n ń sọ nípa wa, ẹ wo nǹkan tí àwọn ọmọ Ìgbò kan sọ nípa wa. Ṣé tá a bá ń kọ̀ndẹ́mù Ìgbò, tá a bá ń kọ̀ndẹ́mù Ìgbò ní tẹ̀táàtì, ṣé irú àwọn yẹn lè dùn? Ṣé inú àwọn yẹn lè dùn? So ní irú èmi ò fi kọ̀ndẹ́mù, mímí ò fi lè kọ̀ndẹ́mù, ni mo fi kọ̀ndẹ́mù àwọn tí mo kọ̀ndẹ́mù, àwọn olórí burúkú tí wọ́n fẹ́ lé wa nídìí dúkìá wa, tó jẹ́ pé Ọlọ́run Elédùmarè ó lé wọn nídìí ẹrù wọn pẹ̀lú ògo Ọlọ́run Elédùmarè á lé wọn nídìí ẹrù wọn. Àwọn tó fẹ́ lé wa nídìí ẹrù wa, àwọn ni mò ń bá wí, kì í ṣe gbogbo Ìgbò. Àwọn Ìgbò tí wọ́n mọ òtítọ́, tí ò dẹ̀ farasin, tí wọ́n sọ síta yẹn, gbogbo wọn ẹ ti mọ̀ pé alálùbáríkà ọmọ Ìgbò làwọn yẹn. Now, síwájú sí ẹ wo, ẹ̀yin ọmọ Yorùbá, don't be deceived at all. Ẹ má jẹ́ kán deceive wa. Àwọn ọmọ Ìgbò tó ń parọ́ yẹn, wọ́n lè parọ́ mọ́ Ọlọ́run. Ẹ rí i pé wọ́n gbé fọ́tò ọmọbìnrin kan wá tí wọ́n ní ìyá road favour pé ó ti apologize. Irọ́ tó jìnnà sóòótọ́ ni. Mi ní fẹ́ ká fàájì, mi ní fẹ́ ká máa drag ẹ̀ mọ́ra wa lọ́wọ́. Gbogbo yín lẹ rí ìyá tó kúnlẹ̀ tó ń bẹ̀bẹ̀ yẹn. Nígbà tí ìyá road favour lọ campaign fún ọmọ ẹ̀, gbogbo yín náà lẹ rí nígbà tí road favour fúnra ara ẹ̀ ló gbé lórí Twitter ẹ̀, fúnra ara road favour ló gbé sórí Twitter ẹ̀ pé ìyá àwọn campaign fún. Now mo wá fẹ́ kẹ́ ẹ wo àwọn méjèèjì ní kéékèèké, ẹ wo àwọn méjèèjì papọ̀ kẹ́ ẹ mọ̀ pé àwọn ọmọ Ìgbò wọ́n lè parọ́ mọ́ Ọlọ́run. Ẹ wò. Lagos belongs to Yorubas. They are our host country, our state rather. And I told my people we should appreciate the Yorubas because they really accommodated us. Among all the tribes in Nigeria, I stand here to say that Yorubas are the most accommodating. Yes, I say that. And why I'm saying that is that I schooled there in Yoruba land. I married there. The land blesses me and is still blessing me with children. I married there. And I have houses here. Is that not a good land? It's not every child that will allow you to buy land in their place. So please, my people, I beg of you, let us respect the Yorubas. They are the owner of Lagos. Yes, it is an understatement. We cannot take it. Somebody will go to Onitsha or Aba or Owerri and say that those eastern part of the country is no man land. Will they take it? No. So my leaders, our Yoruba brothers and sisters, my legs are on the knee, please. My legs are on the floor. Say, please forgive us. Whosoever that say that, please forgive us. Ṣé ti rí ìyá tó kúnlẹ̀ tó bẹ̀bẹ̀ yẹn? Mo rò pé ẹ rí dáadáa, ẹ dákun ẹ gbé sọpọlọ yín. Ẹ wá wo ìyá kejì tí road favour fúnra ara ẹ̀ gbé tó pè ní ìyá òun tó lọ campaign fún. Ẹ lè mọ̀ pé wọ́n deceive wa ni. Wọ́n lọ rẹ́ǹtì ẹnìkan pé kó wá ṣe ìyá ẹ̀. Àwọn Ìgbò lè deceive Ọlọ́run. Ẹ wò. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ rí ìyàtọ̀ láàrin àwọn méjèèjì àbí ọ̀kan náà ni wọ́n? Ẹ wo ibi tí àwa Yorùbá dáa dé lórí pé àti ẹ̀rẹ́ nìkan àríyá kan tó lọ kúnlẹ̀ tó ń bẹ̀ wá. Inú ọmọ Yorùbá dẹ̀ ti yọ bọ́lọ́run ṣe dá wa Yorùbá nìyẹn. Ọlọ́run ò dá wa nírankíran, ẹ lè fi wá wé ẹlòmíì. Yorùbá, a need láti ṣọ́ra. Ẹ wo eléyìí. Igbo extraction. But how come
come, they file this kind of case, knowing very well that the drug accusation has nothing to do with the election, but they file it regardless. You should understand that it is a grand conspiracy, and the president-elect, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, must not take it lightly. I know that the president-elect is a very calm person, good-hearted, but this is beyond it. This is beyond being good and hard, because this is the plan. The plan is that they want to use their brother and sister in the Supreme Court to try to nullify Baba Tinubu's presidency. What did I say? The plan, the original plan, is for them to use their brothers and sisters in the Supreme Court to try to nullify Baba Tinubu's presidency. Of course, you know that there are so many Igbo judge in the Supreme Court, right? There are so many Biafra judge. Let me use it that way. IPOP or Biafra or IPOP Biafra sympathizer judge in the Supreme Court. So our president-elect must pay attention to this, because this is something that they are planning. And now, congratulations to the city boy once again. The city boy, the president-elect, the indefatigable lion of Bodilon, have been declared the winner of the 25th February 2023 presidential election. And that is why some people are panicking. In fact, as it is sweet us, it depend them. As it is sweet us, it go depend them. Even as in they watch us now, it go depend them. Now. So now the case of Obi, petition in the court against Asiwaju victory is something so laughable. Like when you look at the petition, it's so laughable, But I want us to pay attention to something that is very, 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 very important. Pay attention to something that is very, very important. Now, this is a tweet from Obi himself. He said, "I have knelt down to tell God that if I have any other agenda apart from serving the people, may I not win." This is Peter Obi. Can you see it? That is the tweet from Peter Obi himself. Do you understand that? Let me read it again so that you understand. He said, "I have knelt down to tell God that if I have any other agenda apart from serving the people, may I not win." Peter Obi. It's obvious that Peter Obi did not win. Is it not obvious? It is very, very obvious. How do we know that Peter Obi did not win? Because he did not win during the election. The result have it that he did not win. He took third position, not just second position. Obi took third position, not just second position, with just 6 million kind of vote and thereabout and all of that, which if proper investigation is done, you will see that the vote will be reduced. So Obi took third position, not just second position. But then how can somebody from third position say that is a winner, should be declared winner, according to this petition? But there's something I want you to pay attention, because this is our investigation. We don't just do something before we investigate. We remember that Obi only became a governor in Anambra State through the same dubious means. Obi have never won any political elected position before. Obi became the governor in Anambra in 2014 through the same dubious back door. It was a court that declared Obi the winner of election, or that declared Obi the governor of Anambra State. So Obi is still trying to ride on the same way, the same back door to become the president of Nigeria. How do we know? Now, let me put this on the screen. This is the initial plan of Obi. Now, take a look at the initial plan. Look at it. According to the findings, there are so many people that Obi have brought to join him, his legal team. I'm talking about Obi's legal team. Pay attention to this. Obi's legal team. Of course, they are senior advocates. But one thing you will see is that when you take a look at it, take a look at the names on the screen, you will see that Dr. Levi Uzoku San, Chief Awogalo San, all of them here, Dr. Onyechi Pazu, all of them. The only thing you will see here, all the legal team is made out of only Igbo's extraction. Igbo's extraction. That is what I want to clarify you so that you understand. They are made out of just one tribe. They are from mainly the southeast. 99.9% of Obi's legal team are from the southeast, the Igbos. Now let us, according to them, now let us read this. It says, according to an inside source,
Obi's legal team is still being constituted and more people may join. But look at the last part. The last part says Obi's legal team had argued that the data on the beavers contains the substance of the Labour Party's presidential candidate case against INEC on lawful manipulation of the February 25th elections result and processes. So now, but how come? The question now is, how come? Now that it is time for the petition, how come they did not put their petition? How come the petition is not on the stolen mandate that Obi has been claiming for a very long time? Obi have been claiming that his mandate was stolen, right? Obi have been claiming that his mandate was stolen, that they manipulated the result. How come the petition is not about the manipulation of the result and the stolen mandate? Obi went as far as talking about drugs. The president-elect should be disqualified based on his drug dealings. Are you getting me now? That is his prayers. You understand me? His prayers is that the president-elect should be disqualified. And he should, or either if the president-elect disqualified, or a fresh election should be conducted where the president-elect is not part of it. Is not APC Shetima and the president-elect is not part of it. Which means Obi knows that there is no way he can ever win election if Baba Tinubu is part of it or if APC is part of it. So now he wants to try to use the back door to try to say, oh, okay, there should be fresh election without APC being part of it, or they should qualify the president-elect through because of his drug dealings. So now, and remember, all the legal team, they are mainly from the Igbo extraction, from the southeast. So one thing you notice here is that there is a grand conspiracy. There is, for all the legal team, for them to have allowed this kind of case, for them to have filed this kind of case against the president-elect, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, it means there is something there. There is a conspiracy against Baba Tinubu, and Baba Tinubu will have to be very, very careful on this. And Baba Tinubu must be very, very proactive. Baba Tinubu must be able to take action. Baba Tinubu don't waste time. Baba Tinubu must make sure cut all cuttables. Baba Tinubu must make sure that action must be taken as soon as possible. There is a grand conspiracy. Remember, Obi became a governor through back door. He wants to also do the same thing. Let me tell you why. His legal team are all Igbo extraction. And for them to have accepted to bring this kind of petition, citing the drug dealings of Baba Tinubu in US or accusing him of any drug dealings, is something that you need to understand. This is the mindset of every Biafra IPOP, in extension Igbo, against Baba Tinubu. This is a grand conspiracy, because when you look at the legal team, they are mainly Igbo extraction. But how come they fight this kind of case, knowing very well that the drug accusation has nothing to do with the election, but they file it regardless? You should understand that it is a grand conspiracy, and the president-elect, His Excellency Asiwaju Bola Ahmed Tinubu, must not take it lightly. I know that the president-elect is a very calm person, good-hearted, but this is beyond it. This is beyond being good and hard, because this is the plan. The plan is that they want to use their brother and sister in the Supreme Court to try to nullify Baba Tinubu's presidency. What did I say? The plan, the original plan, is for them to use their brothers and sisters in the Supreme Court to try to nullify Baba Tinubu's presidency. Of course, you know that there are so many Igbo judges in the Supreme Court, right? There are so many Biafra judges. Let me use it that way. IPOP or Biafra or IPOP Biafra sympathizer judge in the Supreme Court. So our president-elect must pay attention to this, because this is something that they are planning. And now let me put something on the screen, because we have done a lot of investigation. He said this is the game of Obi. Obi filed petition at appeal court and may influence the court to judge in favor of APC at appeal court, while he will appeal at Supreme Court under Igbo judge that will fraudulently judge in the favor of Obi. And next action, Obi will now claim that he won Atiku in the polls, yeah? So the game here is either he became president or Atiku became president. And Atiku possibly know about the game. That is why he withdrew a electoral case against Tinubu, but we know what is going on there.
You see, the game, Obi knew that Baba Tinubu won the election. So the only fraudulent way that is that they can push through the back door, through wrong accusations and drug case that do not consign the claimed winner of the election. Do you see it? So this is a pure conversation, because this case has nothing to do with accusation of drugs or anything. It means there is something that they are planning, and it is the same thing. So Baba Tinubu must be very, very careful of this action and know that there is a grand conspiracy against him, using different people that are working together with the same interest to try to nullify his presidency, because Obi knows that there is no way he can win election. And that is why his petition is not based on stolen mandate as he has been claiming, or manipulation of the beavers as he has been claiming. Are you getting me now? So now he is bringing another conversation to bring distraction, to use the true back door, because this is the same mindset that all of them are thinking. Remember, the legal team of Obi, they are majorly from one tribe. And now for them to have agreed to talk about drug business or accuse drug business, that does not have anything to do with this election. It means that there's a grand conspiracy against Baba Tinubu, and Baba Tinubu must be very, very, very careful about this. Pass my message and let everybody know what is going on, and we understand. We know that there's nobody that can stop Baba Tinubu presidency, but we want everybody to just know. We want you to know. That is why we are just telling you this. Stay blessed, guys, until I come your way next time. Bye for now, guys. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe rí pa need láti ṣọ́ra gan. Ẹ wo plan àwọn òbí against Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo ìwọ Yorùbá kan tó bá lòun bínú sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó yẹ kó mọ̀ pé ìran Yorùbá ló ń bínú sí báyìí. Ẹ wo plan tí wọ́n ń lọ plan fún against Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nítorí wípé ọmọ Yorùbá àkọ́kọ́ wọlé as the president. Ẹ̀yin ọmọ ìyá mi, èmi bẹ̀ yín o, ẹ jẹ́ ká kún fún ìsọwọ́sowọ́pọ̀ o. Ẹ má jẹ́ kẹ́ni kankan kó sí àárín Yorùbá sìn. Regardless of ẹni tí kálukú ń tẹ̀lé, ẹ jẹ́ àgbàgbé yẹn for now o. Ìyẹn àkọ́kọ́ máa gbàgbé ẹ̀ náà. By the time tá a bá wá fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìpolongo wípé a fẹ́ dá dúró, ẹ rí i pé tá a bá ti ń ṣe lọ́nà ẹ̀tọ́, ẹ rí i pé gbogbo ọmọ Yorùbá máa tẹ́wọ́ gbà, ojú òní tiwa o. Gbogbo táwọn IPOB sọ, gbogbo ẹ̀ la gbọ́ o. Àánú wọn ṣe mí, àánú wọn ó ṣe mí. Bóyá wọn ó rò wípé báwọn ṣe mú ọmọ ìyá wọn táwọn ń kún yẹn, bẹ́ẹ̀ ni wọn ó ṣe ńlẹ̀ Yorùbá. Gbogbo tẹ́ ẹ sọ yẹn, gbogbo àwọn oúnjàǹgbara ní ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọ́n ti dúró tán. Mi ò ní parọ́ fún yín, wọ́n ti dúró tán. Irú Ìbà Gani Adams wà níkùú. Orí yín ti dàrú ni. Irú Ìbà Gani Adams wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú gbogbo strength OPC yẹn. Ẹ̀yin wá ń lérí pé ń bọ̀ wá bá wa, ẹ má bọ̀. Irú bàbá wa Kamaru tó jẹ́ president àwọn Àgbẹ̀kọ̀yà, wọ́n wà láyé, wọ́n wà láàyè. Irú yín tó ń lérí. Irú àwọn Dágunró Ẹ̀gẹ́, àwọn èèyàn bẹ́yẹn tí àwọn Ẹ̀gẹ́, àwọn ọdẹ tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá. Sẹ́rù ọ̀bà yín ni. Wó ní òtó wo ní àbí wó yẹn ní òtó wó yàn. Sáwọn àwọn ẹ máa bọ̀. Ó kí Ọlọ́run Lédùmarè kó jẹ́ kó rí ìyá yín ó tì yín, ẹ máa bọ̀ wá síkù. Ẹ máa bọ̀ wá síkù. Ṣùgbọ́n kẹ́ tó wá síkù, kí kálukú ó ti pín ogún ẹ̀ o. Ẹ pín ogún yẹn tó wá o. Torí ẹ̀ ní padà. Wàláhì bí 1000 yẹn bá wọ Èkó, ẹyọ kan ò ní padà. Mo fi Ọlọ́run Elédùmarè búra. Irú èyàn wo lẹ́tí ẹ ń pé Yorùbá náà? Ṣé ogun ti kọ́ wa rí ni? Ogun jọ́sí tẹ fẹ́ dà torí pé ẹ fẹ́ gbọ́gbọ́ ọ̀dọ̀ wa wọlé ló kó bá gbèsè ayé yín náà. Ṣé ẹ gbàgbé ìtàn ni? Ẹ ti gbàgbé ìtàn. Ìyá Gbádébọ̀, àwọn ọmọ Yorùbá forí jì, ẹ rí tẹ́ bá lọ wo inú kíní tẹ́ ṣe yẹn, ẹ rí pé messages àwọn èèyàn ṣe rí bí àwọn ọmọ Yorùbá ṣe dáa tó lè rí yẹn.
báwọn ọmọ Yorùbá ṣe dáa tó lẹ́rí yẹn lẹ́nu tẹ́ ẹ sọ yẹn wọ́n ti gbàgbé gbogbo ohun tẹ́ ẹ sọ sẹ́yìn wọ́n ti gbàgbé gbogbo ohun tí wọ́n ń sọ ń pa yín lẹ́nu nǹkan tẹ́ ẹ sọ wẹ́rẹ́ yẹn lẹ́nu pé ẹ ti ẹ̀bẹ̀bẹ̀ ẹ wo ọmọ Yorùbá ẹ wo báwa ṣe rí nìyẹn ẹ mọ́dún tẹ́ ẹ ti ń bẹ àwọn ọmọ yín má jáde tí wọ́n ó mú bí ọjọ́ 4 ọjọ́ 5 nínú ọ̀sẹ̀ pẹ́ nìkan kan ò gbọ́dọ̀ jáde ṣẹ́rù yẹn lẹ́fẹ́ ṣe ń bí inú mi dùn pé ẹ ti ń pe àwọn èèyàn yín pé kí wọ́n máa bọ̀ lé ẹ máa lọ lé yín o ẹ máa lọ o wàláì kòkò ní gbomi kó gbẹ̀yìn kòkò ní gba omi kó gbẹ̀yìn kó tún gba ṣọṣọ wàláì kò ní rí bẹ́ẹ̀ o kò ní rí bẹ́ẹ̀ o àwa amọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ amọ̀rú èèyàn tẹ́ ẹ jẹ́ àwa náà dé múra yín tí Ọlọ́run torí yín ọba bá yín ṣe tọ́lọ́run bá sọ pé ẹ tó fẹ́ run lẹ́ẹ̀kan sí ẹ máa bọ̀ ẹ ti bẹ́ẹ̀ ń lérí ẹ máa bọ̀ èmi wá bẹ̀ gbogbo ọmọ Ìgbò ẹ tètè máa lọ bí wọ́n ṣe ní ẹ máa lọ yẹn o ẹ kó gbogbo ẹrù yín tó wà lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ẹrù ní ẹ̀yin tẹ́ ń ta engine and gear ẹ̀yin tẹ́ ń ta electronic ẹ kó àwọn electronic yẹn lọ lu yín o inú mi dùn pé àwọn ipob yín ti sọ tẹ́ ẹ bá wá kó lọ a jẹ́ pé ọmọ àlè bàbá ńlá ọmọ àlè nìyẹn àjọ ọmọ àlè tán pè yín nìyẹn tí wọ́n bá irú tó ṣẹlẹ̀ yẹn tó bá ṣẹlẹ̀ sí Yorùbá kúrò nílùú yẹn tọ́ra wà ò ní problem ẹnìkan sọ jò ní pé kí ẹ̀yin ò lè wá lù yín ìbá àwa là wá kí la fẹ́ wá ra lù yẹn dákun kí la fẹ́ wá mú kí la wá fẹ́ wá mú lù yín ìlú ọ̀hún pé ẹ̀yin lẹ̀ ń wá bí tí ìlú ọ̀hún bá gbé ẹ̀yin ọmọ onílùú tàbí tí ìlú ọ̀hún bá ní ohun àlùmọ́ọ́nì kan tó lè sustain ẹ̀yin ọmọ onílùú kí lẹ̀ ń wá bí kí lẹ̀ ń wá lẹ̀ Yorùbá ẹ̀sẹ̀ dúró lù yín ẹ wò èmi ò sí fún ọ̀rọ̀ ẹnu ọ̀rọ̀ ká máa fọ́nu kọ́ ẹ̀yin èèyàn mi Ọlọ́run ò ní bá yọ wa jẹ́ o ojú ò ní tì wá o ẹ dákun ẹ jẹ́ ká fi ìbú sílẹ̀ o nísìnyí ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá kóra wa jọ ni o ọmọ Yorùbá ti ṣọ̀kan báyìí o ìmọ̀ ọmọ Yorùbá ti ṣọ̀kan báyìí o gbogbo ń tá a bá ń fẹ́ ẹ jẹ́ á máa rọra fi sùúrù béèrè lọ́wọ́ ara wa ká máa fi sùúrù wàláì Yorùbá sọ pé téèyàn bá ní sùúrù téèyàn bá gbé òkúta kaná tá a bá ń koná mọ́ wọ́n ní òkúta àjẹná Yorùbá ló sọ bẹ́ẹ̀ o ẹ dákun torí Ọlọ́run ojú ò ní tiwa nígbà kan tẹ́ ń bú àwọn ọba tẹ́ ń bú àwọn oríṣiríṣi yẹn ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń pariwo pé ká má ṣe bẹ́ẹ̀ mọ́ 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 ẹ já wo rìsọ́ọ̀tì yẹn ẹ mọ̀tò jẹ́ àtún bẹ̀rẹ̀ yẹn lọ́tẹ̀ yìí bàbá wa ló dórí oyè sí ẹ mọ̀tò jẹ́ àtún bẹ̀rẹ̀ yẹn ẹ má jẹ́ àbẹ̀rẹ̀ yẹn ẹ má jẹ́ wọn orí wa bí ọmọ àlè ẹ má jẹ́ wọn orí wa bí ọmọ àlè rárá so nígbà tí mo sọ fún yín pé ẹ má bu ọba ńjọ́ sí yẹn mo rí ọba kan ẹ̀rù Ọlọ́run bà mí mo rí ọba kan ẹ̀rù Ọlọ́run bà mí bàbá tá a wí yìí dá ẹ̀rù bà mí mi ò tẹ́rí mo fẹ́ fi ṣe àpẹẹrẹ mo fẹ́ kẹ́ ẹ wo àwọn òwe tí bàbá yẹn fi ń sọ̀rọ̀ kí ẹ̀yin Yorùbá wá ronú sí àwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn mo fẹ́ kẹ́ ẹ ronú sí àwọn ọ̀rọ̀ tí bàbá yẹn ń sọ bírọ́dà mi tọ́ lọ rìkọ́ọ̀dù wọn mo mọ̀ọ́mọ̀ tọrọ pé mo fẹ́ lo díẹ̀ nínú rẹ̀ nítorí pé bí mo ṣe ń pariwo ń jọ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba even ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn àìmọye àwọn first class ọba àìmọye àwọn first class ọba tó jẹ́ wípé wọ́n inú wọn dọ́gba pẹ̀lú wa ṣùgbọ́n wọn ò lè jáde tẹ́ bá gbọ́n tí bàbá yìí sọ torí Ọlọ́run ní tó máa ń tó kù ní pé kó bá wa jáde kó gbé pọ́npọ́ lọ pé òun wá ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ẹ dákun torí Ọlọ́run ẹ gbọ́n tí bàbá yẹn sọ. kábíyèsí o. kábíyèsí Ọlọ́run. inú mi dùn láti wà pẹ̀lú yín káàkiri àgbáyé
làwọn èèyàn ti ń wò yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀ àwọn ọmọ ìlú yìí gan ń wò yín, inú wọn sì ń dùn wípé bàbá wa làwọn ń wò yìí. Ṣùgbọ́n fún àǹfààní àwọn míì tó wà káàkiri orílẹ̀-èdè àgbáyé, ẹ̀yin àgbààgbà máa ń wí pé ẹnu oníkànlá ti gbọ́ pọ́n. ẹnu ẹlẹ́yìn la ti gbọ́ kọ́ mi. Kẹ̀pẹ́ kábíyèsí o. Màá fẹ́ kẹ́ ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ for record purpose. kó tó tiẹ̀ tó di pé n ó máa dárúkọ mi láì ní fi òlòlò fọhùn, láì ní fi bí peri, láì ní fi repebi, ó yẹ kí n kọ́ sí Láwùyí Ògúnníran nínú ìwé rẹ̀ tó pè ní egun alárè àbí kókó létí aṣọ. Egun alárè. ó ní ìbánihùn kọ́kọ́ fòde ju àrí mi dìgbẹ̀yìn. lẹ́yìn èèyàn mo dárúkọ ara mi ní èmi ní aláyélúwà ọba Kamarudeen Adéyẹmí Adéyẹjú ìlú Fẹ́mi lóyè kínní aláwòdé ẹlẹ́ẹ̀kẹrin ọlọ́rọ̀rúwọ̀ tilẹ̀ ọ̀rọ̀rúwọ̀ ní ìjọba ìbílẹ̀ Borípẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Inú mi sì tún dùn yàtọ̀ nítorí pé mo wà lọ́dọ̀ kábíyèsí ọlọ́rọ̀rúwọ̀ tìlú ọ̀rọ̀rúwọ̀ níbi tó jẹ́ wípé bàbá ti ń fira wọn hàn gẹ́gẹ́ bí ọba Yorùbá àtàtà. àwọn ìjọba wọ́n ń pè ṣe ẹ̀ka ìjọba kan ní ìjọba tiwantiwa. èèyàn ni pé ìjọba tí a fi ọwọ́ ara wa yàn fúnra wa láàrin ara wa láti máa ṣe àkóso lé wa lórí. ó túmọ̀ sí pé ọ̀dọ̀ Yorùbá ló ti bẹ̀rẹ̀ tó ráwọn ni wọ́n ò yan ọba. ó sì ní bá a ṣe yan ọba nílẹ̀ Yorùbá. àìkàn dédé ronú pé lágbájá tọ́ sọ́ba. níwọ̀n àti àyè bá ti wà láti yan ọba, àwọn ìdílé ọba tó kàn wọ́n foríkorí, wọ́n fi kòlùkùn, wọ́n lè kó àwọn ọmọ oyè bíi oríṣi 4 àbí 5 síwájú àwọn afọbajẹ. àwọn afọbajẹ ní bí wọ́n ṣe tọ́ bí wọ́n ṣe rìn, torí ẹni tó bá mọ̀nà ò ní tọ̀ ọ́. bàbá bá wà tọ̀ tán nínú àwọn wọ̀nyí o lágbájá báyìí òun lòdù rẹ̀ kójú lédèjì tí ò bá lábòsí, torí gbogbo aṣọ tá a bá fìṣẹ́ dá tó ń tìyà ní ògbó, ilé yòówù tá a bá ti fi tọ́mọ èrì ní wo. ńgbà má wà tọ̀ tán tí wọ́n bá rí báyìí rú oko báyìí wọ́n fi sọ́dọ̀ ìjọba. ṣùgbọ́n ńgbà tó ti di pé ayé òṣèlú ti wọ̀ ọ́, ìbéèrè tíjọba wọn ń béèrè láyé òde òní ni pé sọ́mọ ẹgbẹ́ òṣèlú wa ni àbí ń takò ẹgbẹ́ òṣèlú wa. bí wọ́n ti wọ́n ń takò ẹgbẹ́ òṣèlú tó wà níta, bó ti wù kí odù rẹ̀ ó ti kó tó, odù rẹ̀ kún lọ́dọ̀ àwọn afọbajẹ ni kò tí ì kún lọ́dọ̀ ìjọba tí wọ́n fún níwèé ẹ̀rí. èyí ń jẹ́ kí ìyapa ọmọ wà. bákan náà àwọn ẹ̀sìn àtọ̀húnrìnwá méjèèjì ń ṣàkóbá fún àṣà wa nílànà oyè jíjẹ. nígbà tí èèyàn fẹ́ jọba nílẹ̀ Yorùbá tó ní kí wọ́n mú un lọ ilé ìjọsìn kí wọ́n ta òróró lé lórí, tàbí kí wọ́n mú un lọ ilé ìjọsìn mẹ́rin kí wọ́n wé nílá wà ní nílẹ̀ Yorùbá bó là á ti ṣerú ẹ̀. ẹni a bá tọ̀mì òróró tí a ta òróró lé lórí nínú ilé ìjọsìn ọmọlẹ́yìn Kristi, àgbà pé lẹ́yìn fẹ́ jẹ́ adarí ìjọ ni. ṣùgbọ́n ẹni tí ó darí ìlú bá nǹkan ni wọ́n á ṣe o. Yorùbá sì ní ẹ jẹ́ ká ṣe bí wọ́n ti ṣe kó bá lè rí bí tí rí. Inú mi máa ń dùn gan gidi fún ìdáhùn yín, torí ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè tí ìdáhùn yín sì ti ń yanjú díẹ̀díẹ̀. ìbéèrè yẹn ni pé ìhà wo ló yẹ kí ọba aládé ó kọ sí ẹ̀sìn? ó ní ìbéèrè tí mo fẹ́ béèrè ṣáájú, ṣùgbọ́n ẹ ti mẹ́nu bà bọ̀. mo ní agbára àti Ọlọ́run fún mi ní òye láti lè dáhùn rẹ̀. ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, ẹ̀sìn jẹ́ ìbáṣepọ̀ láàrin ẹni, ara ẹni àti adániwáyé rẹ̀. ẹ̀sìn ó jẹ́ ọ̀nà tá à ń gbà yin Ọlọ́run, kí Ọlọ́run, kí Ọlọ́run, kí Ọlọ́run, wá ojú rere Ọlọ́run lórí àwọn nǹkan tá a fẹ́, àti pé láti wá ojú rere Ọlọ́run lórí àwọn nǹkan tí a kò fẹ́. ẹ̀sìn wa fàjà. ẹlòmíì ẹ jẹ́ kó fún yín ní àpẹẹrẹ. bẹ́ẹ̀mi yín bá lọ ọjà ní ìsìn tá a bá la fẹ́ ra sọ, a lè má ra arú kan náà. Bẹ́ẹ̀ni. bàbá wa ra arú kan náà, a lè má ra bákan náà. Bẹ́ẹ̀ni. bàbá wa ra bákan náà, bí ó ṣe yẹ ẹ̀yin kọ́ ni ó yẹ èmi. ìyàtọ̀ wà ń bẹ. fún òdi èyí, ẹ̀tọ́ ọba ni pé ní ìpìlẹ̀ṣẹ̀lẹ̀ Yorùbá ẹ̀sìn àdáyébá la mọ̀ wá. ṣùgbọ́n ńgbà tí ọ̀làjú dé, ẹ̀sìn kínní wọlé, ẹ̀sìn kejì náà wọlé. kò wá sí ní tó burú ń bẹ̀ ni pé ká jẹ́ lẹ́sìn, ṣùgbọ́n ọba gbọ́dọ̀ dúró nídùú pé àtọ̀tún àtòsì
èmi mo ní kí kankan ò sì gbọ́dọ̀ bàjẹ́ ọba ò sì gbọ́dọ̀ gbàgbé ìpìlẹ̀ rẹ̀ nítorí pé nílẹ̀ Yorùbá ní àwọn kan tí à ń pè ní àwọn onílẹ̀ ní dandan ká tù wọ́n lójú ó sì ní bá a ṣe ń tù wọ́n lójú màá wá fún ẹ lápẹẹrẹ nísìn èèbó tí wọ́n ṣe ọkọ̀ fún wa wọ́n gbé ọkọ̀ kalẹ̀ fún wa ká máa rọ̀ kó jẹ́ nǹkan rìnnà ṣùgbọ́n ọkọ̀ tí wọ́n gbé fún wa yìí wọ́n jẹ́ ká mọ̀ pé àyè kan bẹ epo la gbọ́dọ̀ rọ̀ síbẹ̀ epo ìbò àyè kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ omi làárọ̀ bẹ́ẹ̀ àyè kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ afẹ́fẹ́ làárọ̀ bẹ́ẹ̀ kódà àyè kan bẹ́ẹ̀ epo làárọ̀ síbẹ̀ àmọ́ epo tiẹ̀ tún yàtọ̀ fún epo tá a rọ sínú ẹnjìnì bí òróró lè yí òun fẹ́ rí ibi ó bá wá yẹ àrọ̀ omi síta bá ti rọ́pò bẹ́ẹ̀ wàhálà dé ibi tó bá yẹ ká fẹ́ afẹ́fẹ́ síta bá lómi làárọ̀ bẹ́ẹ̀ àkànjàgbà kí ló wá dé tó ìbò fi ṣe báwọn àpẹẹrẹ àkọ́kọ́ nù àpẹẹrẹ lẹ́ẹ̀kejì akọ́lékalẹ̀ kí lé ó tó dilé kó tó dùn rí ẹwù ìyẹn tí ó ṣiṣẹ́ ń bẹ̀ bíríkìlà àwọn malémalé wọn níṣẹ́ tí wọ́n ṣe àwọn kanlékanlé wọn níṣẹ́ tí wọ́n ṣe àwọn jórinmọ́rin wọn níṣẹ́ tí wọ́n ṣe bẹ́ẹ̀ ni àwọn apọ̀dà tí a máa kunlé lọ́dà oníṣẹ́ tí wọ́n ṣe àwọn tí a bá fẹ́ kó rírin gèdè ká faná sí oníṣẹ́ táwọn tí a máa faná sílé ó ṣe kí ló wáá dé tá a fi pé ẹnìkan ní ó ṣe gbogbo ẹ̀ kò lè ṣeé ṣe bílẹ̀ ayé gan àti rí nu àmọ́ àwọn èèyàn òkú ọ̀rọ̀ yóò yí àwọn èèyàn ọ̀rọ̀ yóò ṣe kí ni kò yí ọ̀pọ̀ èèyàn kò síbi tá a ti kànú bíbélì tàbá kànú Kùránì pé ká tu àwọn onílẹ̀ lójú àwọn onílẹ̀ bá a bá sì tu wọn ní àwọn onílẹ̀ lójú àní rírí àpèrè jókòó sí torí àwọn wo là ń pè láwọn onílẹ̀ àwọn tí wọ́n lo àpèrè iṣẹ́ kù fún wa ìbínú wọn ò bá ti dùn lórí àpèrè gbogbo ẹni tó bá jókòó lérí àpèrè bẹ́ẹ̀ jókòó lórí ẹ̀gún ó ṣe kí ni ẹ gbọ́dọ̀ tù wọ́n lójú inú wọn gbọ́dọ̀ máa dùn nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi ẹ wú bí tí mo ti bẹ̀rẹ̀ sí ká mo kọ́kọ́ yin Elédùmarè ọba tẹ́nilẹ́jẹ́lẹ́jẹ́ fèrè ṣàgbéjì ara gba mo kí tán mo kí àwọn tí wọ́n dé adé ṣáájú mo wá kí àwọn tí wọ́n ti lo àkórí àpèrè tẹ́mi náà jókòó sí nílùú mi dandan ni kó máa júbà fún ọjọ́ máa ṣeéṣe fún yẹn torí Yorùbá bọ̀ wọ́n ní bọ́mọdé bá ti júbà ilẹ̀ alanu fún ni bẹ́ẹ̀ kò ló bá júbà ilẹ̀ ó lẹ́nu fún bọ́mọdé bá ti júbà ilẹ̀ yóò roko pẹ́ ó túmọ̀ sí pé mo fẹ́ roko pẹ́ ní fi ń júbà àwọn tí wọ́n ṣáájú mi àmọ́ àìgbàgbọ́ yé torí ẹ̀sìn ìgbàlódé bẹ́ẹ̀ bá wúyẹn náà èyàn wọná ẹlòmíì tí a sọ̀rọ̀ ọ̀nà bí ìgbà tó pé kọ́kọ́rọ́ ọbẹ̀ ọwọ́ baba ńlá ọwọ́ ilé agboolé wọn ló wà tí wọ́n gbà ọ̀run sì ní bá a bá ti sin òkúta àmọ́ tí ń ṣẹlẹ̀ mọ́ ẹnìkan ò sí ìtọ̀run wáyé kó wá sọ fún wa pé báyìí lọ́run rí o báyìí ni ẹ máa ṣùgbọ́n àtẹ̀sìn mùsùlùmí àtẹ̀sìn kìrìsìtẹ́nì àtẹ̀sìn àbáláyé kò séyìí tó sọ fún wa nínú mẹ́tẹ̀ẹ̀ta pé ká máa hùwà burú níwà mùsùlùmí ní ká máa sòdodo ká sì máa ṣe dáadáa ẹ̀sìn kìrìsìtẹ́nì ní ká máa sòdodo ká sì máa ṣe dáadáa ká ṣeré fáwọn ẹbí pẹ̀lú ara fáwọn ọ̀rẹ́ mùsùlùmí dá wàhálà láwùjọ kí n ṣe tiẹ̀ kan ṣe tèmi òwe dòwò lọ́rùn àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n ní òtítọ́ o a ó sọ òdodo òtítọ́ o a ó sọ òdodo bó tilẹ̀ korò títọ́ la ó sọ àwọn oníjàlá náà wá dá sí wọ́n ní ẹ̀rù ń yọ mí bá bí mo rántí ọjọ́ àti sùn mi ẹ̀rù ń yọ mí bá ayé ilé ẹ̀rù ń yọ mí bá bí mo rántí ọjọ́ àti sùn mi akeme nìkan ní sàárè gbogbo ẹbí àmàrílé akeme nìkan ní sàárè gbogbo ẹbí àmàrílé ẹ̀rù ń yọ mí bá ayé ilé ẹ̀rù ń yọ mí bá bí mo rántí ọjọ́ àti sùn mi wọ́n tún wá dá lóhùn a ní ẹja ṣe rere láyé wa kí wọn ó lè ròyìn wa bá a bá lọ tán àwọn ẹlẹ́sẹ̀ ilégún nù ó túmọ̀ sí pé àtẹ̀sẹ̀ kínní àtẹ̀sẹ̀ kejì àti kẹta tí a torí ẹ̀ wáyé ni pé ká ṣe dáadáa bó tiẹ̀ jẹ́ pé òdì kejì gbogbo tí a ń sọ ń là ń hù níwà láyé òde òní. n tó bí ìbéèrè mi ni wípé a ti rí orí adé kan tí ó bóníròyìn sọ̀rọ̀ ó tún sọ ní gbangba òde ó tọ̀ka ó nàka àléébù sí ọ̀pọ̀ àwọn ládéládé ó ní wọ́n ń ṣòòṣà ó ní wọ́n ń bọ̀rìṣà ó ní kò sì yẹ kó rí bẹ́ẹ̀ ó ní nǹkan burúkú gbáà ni wọ́n ń ṣe nítorí pé
àwọn nǹkan ìbílẹ̀ ìṣẹ̀ṣe kan tí wọ́n gbé dání lórí àpèrè. inú mi dùn kí ni mo wí. nínú yín dùn kábíyèsí. fún bí tẹ́ ẹ bọ̀rọ̀ lọ́hùn ṣùgbọ́n ẹ jẹ́ abira wa léèrè o irú ẹni tó sọ bẹ́ẹ̀ ọ̀nà wo ló gbà lórí àpèrè. torí Yorùbá bọ̀ wọ́n ní làhàn mi ní bàtà ké ló tù fẹ̀. àkọ́kọ́ nu ẹlẹ́ẹ̀kejì sẹ́ni tó tọ́ sórí àpèrè ni ìyàtọ̀ ń bẹ láàrin ìlú Fẹ́mi lóyè àtàjàgùngbadé. kẹ̀kẹ́ ńlá. ọ̀nà méjì lèèyàn gbà á dépò. ọ̀nà méjì ni ipò ọba. bí ó bá jẹ́ ìlú Fẹ́mi lóyè a sì jẹ́ Ajagungbadé. èwo la Ajagungbadé èwo ni ìlú Fẹ́mi lóyè. orúkọ náà ti ṣàlàyé. orúkọ náà ni ìlú Fẹ́ lóyè tí wọ́n gbé sórí àpèrè. ìlú Fẹ́mi lóyè yàtọ̀ àti Ajagungbadé kí wàá ní ìyàtọ̀ ń bẹ láàrin méjèèjì orúkọ náà ló ṣàlàyé méjèèjì. àkíkà àgbà ò ní tán lórílẹ̀ kábíyèsí kábíyèsí. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ ọba àjírònú kan. mo tún lákìyèsí kan bá a ṣe ń wọlé bọ̀ sínú ọgbà yìí nǹkan kan wà tẹ́ ẹ ṣe tó jẹ́ kí n wò pé kábíyèsí ló ṣe báyìí a máa ń lọ sáàfin àwọn ládéládé míì náà. ohun àkọ́kọ́ ni pé bá a ṣe dọ̀bálẹ̀ gbogbo wa ta ní kábíyèsí o mo rí pé ẹ dá kinní ọ̀hún padà sọ́dọ̀ Elédùmarè pé Ọlọ́run ní kábíyèsí kábíyèsí Ọlọ́run kábíyèsí Ọlọ́run bá a ṣe ń ṣe kábíyèsí fún yín ẹ̀yin náà ń ṣe kábíyèsí Ọlọ́run. màá ṣe kábíyèsí fọ́lọ́run toró ń lọ́ba àkọ́kọ́ tí ò sí tó ṣáájú rẹ̀ ó ń sì lọ́ba àgbẹ̀yìn tí ò sí tí ó gbẹ̀yìn rẹ̀ níjọ́ tí àmì náà kúrò ní pèbí tí wọ́n mú mi wọ bíi wọ́n rí àwọn fọ́tò kan jọ́ náà lọ́hùn mo wá ní kí nìdí tẹ̀ fi ń re wọ́n ní fọ́tò ọba àná tí wọ́n ti lògbà kọjá nù kílẹ̀ wọ́n ń re fún wọn ní wọ́n ń re tí wọ́n lè fààyè lẹ̀ kí wọ́n lè kó fọ́tò tèmi tí mo wà ń bẹ̀ lónìí bẹ́ẹ̀ wọ́n wá ṣe ń pa lówe fún mi pé bó ti wù kí wọ́n náà pẹ́ tó àárẹ̀ tiẹ̀ náà kú ń bẹ̀ fẹ́ nìkan lọ́la ta wá lẹni tó já jọba ṣáájú kí n tó jọba òní Ọlọ́run òní ti ń bẹ síwájú kémi tó bá dáyé òun lọ́lọ́run ọba ti ń bẹ nígbà tí mo wà láyé bí n bá tó ti wá kú láyé tán náà ní fàbọ̀ fún Ọlọ́run náà ni ó máa jẹ Ọlọ́run báyìí bá wá ní àfẹ̀mí èmi náà máa sọ pé àfẹ̀lédùwà ọba àná ọba òní ọba tí ń ti ń bẹ síwájú kí n tó máa bẹ ọba wọ̀wà tó ti wà tí wọ́n àtiwájú kí n tó wà ọba tó dá mi ọba tó dà mí ọba tó pè mí pé ayé ọba tí ó sì rẹ́yìn mi. kábíyèsí. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ ọba àjírònú kan mo ṣe kábíyèsí Elédùà. inú mi kàn ń dùn ni fún àwọn ìdáhùn tẹ̀ ń fún mi bí mo ti ń béèrè àwọn ìbéèrè yìí lọ́kọ̀ọ̀kan ìjèjì èmi ìtọ́ tún wá wà ń bẹ̀ ibi mò ń bọ̀rọ̀ bọ̀ ni pé bá a bá wo àwùjọ Yorùbá lónìí inú mi máa ń dùn wípé Yorùbá ti tàn káàkiri àgbáyé kí wá ṣèyẹn nìkan àwọn ọmọ Yorùbá sì ń rókè wọ́n ń rọ́wọ́ mú wọ́n ń dibi pàtàkì mú kódà láwọn orílẹ̀-èdè tó ti di kànjàn àwọn orílẹ̀-èdè tó ti gòkè àgbà lágbàáyé fún àpẹẹrẹ ní ogúnjọ́ oṣù tá a wà yìí ni wọ́n máa gbé ọ̀kan lára ọmọ Yorùbá lọ sí ilé ìjọba nílẹ̀ UK nílẹ̀ aláwọ̀ funfun bẹ́ẹ̀ ni oṣù kẹta la sì wà yìí àwọn ìjọba orílẹ̀-èdè náà fẹ́ ṣàpọ́nlé ẹ̀ ọmọ Yorùbá ni o kódà ọmọ ìpínlẹ̀ Ondo ni ọmọ ìlú Ondo ni wọ́n fẹ́ ṣàpọ́nlé ẹ̀ nígbà tí mo wá ń bá a sọ̀rọ̀ pé ẹ̀ ń lọ sí ilé ìjọba bó o lẹ ti rìn ó ní wọ́n rí n tó dáa lára òun ìyẹn ni wọ́n fẹ́ wò pé kíní yìí dáa àwọn fẹ́ lò fún lu àwọn ó ní bọ́sì ti ṣe máa ṣe ń tiẹ̀ nu o tán bá ti rí n tó dáa lára wa báyìí wọ́n máa ń he wá ni o láti lo ọpọlọ wa pé ìdínà tìlù tí wọ́n fi ń gòkè lójoojúmọ́ mo mí kanlẹ̀ mo ní kí sì ni tó ṣẹlẹ̀ ni pé ó lọ sí iléèwé ńbẹ̀ ó ṣiṣẹ́ ìbí iṣẹ́ wọ́n wá rí kó ń tayọ wọ́n sì ń rí ìwọ ọmọlúàbí tó jẹ́ ti Yorùbá lára ẹ̀ ni wọ́n bá fún ní àmì ẹ̀yẹ tó lágbára púpọ̀ àmì ẹ̀yẹ wúrà kì í ṣe ònìkan ló wà ń bẹ̀ o àwọn ọmọ orílẹ̀-èdè yẹn náà wà ń bẹ̀ o àwọn ọmọ orílẹ̀-èdè yẹn náà wà ń bẹ̀ o ṣùgbọ́n ọmọ Yorùbá nínú gbogbo wọn tí wọ́n lé ní 100 ọmọ Yorùbá ni wọ́n fún ní wúrà ìyẹn bẹ́ẹ̀ nílẹ̀ Amẹ́ríkà àti nílẹ̀ UK kò tí ì ju bí oṣù mélòó kan lọ sásìkò yìí
ẹ̀ka tó ní nǹkan ṣe pẹ̀lú ọrọ̀ ajé wọn nílẹ̀ Amẹ́ríkà, ẹ̀ka tó ní nǹkan ṣe pẹ̀lú ọrọ̀ ajé wọn nílẹ̀ UK, wọ́n ní ìpàdé pàtàkì kan láti ṣe. Nígbà tí wọ́n ṣèpàdé, ọmọ Yorùbá nìkẹ́ni, ọmọ Yorùbá nìkejì tó wá ṣojú orílẹ̀-èdè méjèèjì tó dibi tó ní nǹkan ṣe pẹ̀lú ọrọ̀ ajé wọn mú. Wọ́n rò pé ẹ̀bùn ńlá mọ̀ ni Èdùmàrè fún ìran Yorùbá yìí, orí ńlá mọ̀ rèé fúnran Yorùbá. Mo wá jókòó mo rò ó wípé ǹjẹ́ làwọn lọ́balọ́ba wa ṣiṣẹ́ lórí nǹkan kan tí mo ronú síbí, nítorí pé bá a bá ṣàkíyèsí ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, ó mẹ́hẹ nípa ṣíṣàwárí àwọn tó ní ẹ̀bùn tó farasin fún ìdàgbàsókè ìlú. Wọ́n á ní kí n béèrè, ǹjẹ́ làwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá náà ní àwọn àfojúsùn kan lórí èyí bí? Mo kí atọ́kùn mi púpọ̀ lórí àwọn ìbéèrè tẹ́ béèrè. Àkọ́kọ́ náà, kò pé wọ́n rí ọmọ Yorùbá tó láàmìlaka káàkiri àgbáńlá ayé kò jọ mí lójú. Àwọn Yorùbá náà ti sọ́nú ọ̀rọ̀ wọn, wọ́n ti pa òwe méjì kan. Òwe àkọ́kọ́, wọ́n ní àfín kì í wọjà kí gbogbo ojú mọ̀ rí. kí gbogbo ojú mọ̀ rí. Gbogbo ẹ̀ ni ó mọ̀. Ṣùgbọ́n òwe ẹlẹ́ẹ̀kejì, Yorùbá wá sọ pé ilé ladìẹ ò ti níyì. Làwọn Yorùbá tó máa sọ pé wòlíì kan kì í lọ́lá ní ìlú bàbá rẹ̀. Ìyẹn là hàn, kì í ṣe ṣàṣà ní orílẹ̀-èdè àgbáyé tí ọmọ Yorùbá ò kì í tayọ. Kódà mo lè fi gbogbo ẹnu sọ ní nǹkan bí ọdún méjì sẹ́yìn ní yunifásitì kan nílùú òyìnbó lọ́hùn. Àwọn tí wọ́n jáde yunifásitì lọ́dún náà lórí ẹ̀ka ètò ẹ̀kọ́ kan, ọmọ Ọ̀rọ̀rúwọ̀ yìí ló gbégbá orókè jùlọ. Ọmọ bíbí ilẹ̀ Ọ̀rọ̀rúwọ̀ yìí tó jẹ́ ọmọ mi ń ló gbé igbá orókè jùlọ ní gbogbo àti àjáde ńbẹ̀ lọ́dún náà. Bọ́lọ̀ tí máa ṣe nù. Wọ́n máa ṣe àní mansẹ́ẹ̀nì tí àwọn télọ̀ ń fẹ́ rán sọ tó jẹ́ pé kò sírú aṣọ tí ò lè rán, àmọ́ gbogbo gba ìhòòhò lòun máa wà. Ntí ọ̀wọ́n àfàtọ̀rọ̀ wa fi ń rí bẹ́ẹ̀ ni pé ẹnu wa ò kò rí ìṣòro tá a ní nílẹ̀ Yorùbá nù. Àmọ́ tọ́mọ Yorùbá bá ń láàmìlaka kì í ṣèbẹ́ nìkan. Kódà tí nínú àwọn ẹlẹ́sìn mùsùlùmí tí a jẹ́ onímọ̀ kéwú, ọ̀kan lára àwọn àgbà àfáà kan nílẹ̀ Yorùbá láti ìlú Ìlọrin tá a pè ní Ṣéwà Ádámà, wọ́n tún ṣe àtúnṣe lórí àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀ Lárúbáwá tí a fi èdè kéwú wọn kọ́, tó sì rí i pé àṣìṣe bẹ́ẹ̀ ó sì ṣàtúnkọ rẹ̀ nínú èdè tí wọ́n lò. nínú èdè tiwọn. Tá a bá wá padà sọ́dọ̀ ọ̀gbọ̀dọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ẹ sọ rú bẹ́yìn ó ṣe sọ èdè ìbò láyé. Wọlé Ṣóyínká sọ fún ọ pé kì í ṣe bá ní wọn tó ń sọ ni, ọmọ bíbí Abẹ́òkúta sí ni. tòró ní nǹkan ọlọ́run. Fúndì eléyìí Ọlọ́run ti gbà fún ọmọ Yorùbá, so kí a wá rí wọn nílẹ̀ àjòjì kí wọ́n máa làmìlaka kò jọ mí lójú, torí pé wọ́n ní Bíbélì ní bí ó ti wà láti kọ́ sí ni ló ń bẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun. Orí lọmọ Yorùbá wọn ò ní dìrù láéláé. Náà kí wọ́n á padà sí ẹ̀rọ kan wà tí ẹ ti sọ látàárọ̀ tí mi ò tí ì rí èsì fún ẹ débẹ̀. Nípa pé bóyá àwọn kan tako ìlànà à ń bọ̀ òrìṣà ni àbá ń ṣe wá ni. Ọ̀rọ̀ ńlá ni, agbada ńlá nù, ojú ọgbà mi ńlá ni, tó jẹ́ pé ó lójú òmùwẹ̀ tó lè wẹ̀ tí ò ní fi ara gbọ́n. Ṣùgbọ́n ìbéèrè tí mi fẹ́ sọ ni pé ibo ni mo fọwọ́ mú yìí? Orí ẹni là jí kí, orí ẹni là jí gẹ̀. Ńjọ́ tó rí ń gbé ní bolòṣà wà. Ògùn ló ní ọjọ́ kan pọ́njú, orí abáwáyé lójú ọjọ́ gbogbo. Orí náà wà ní tá à ń fẹ́ bọ̀. Orí a máa bínú sẹ́ni tó ní. Nígbà téèyàn ò bá fún orí ní ẹ̀tọ́ rẹ̀. Wọ́n ní orí kún, èékánná kún, aṣọ dọ̀tí, èròjà wèrè kí ló kù tí ó fi pé. ó ti pé. Bó bá wá rí bẹ́ẹ̀ ni a gbọ́dọ̀ tọ́jú orí wa. Ṣé ká wá tọ́jú orí? Ṣé òrìṣà là ń bọ ni?
rárá o. tẹ́lómi bá wẹ̀ tán ní balùwẹ̀ ó lè tó oríṣi bí ìparun bí oríṣi mẹ́rin tí ó fi pa orí rẹ̀ tẹ́ bá wá bí pé kí ló tọ́ sí àní mo fẹ́ kí irun tí ó bá wù mẹ́ kó máa dán kó dúdú kó máa dán wèrèwèrè kó máa gun ni lójú ni kí ni ń tọ́jú ẹlẹ́dàá ni. ẹlẹ́dàá rẹ̀ ni tọ́jú orí ẹ̀. tí ó bá wá tọ́jú orí tiẹ̀ sórí tiẹ̀ wá kan tèmi kọ̀ọ̀kan yín. kálukú ló ní orí tiẹ̀ tó gbé wáyé Bẹ́ẹ̀ni, kábíyèsí. ìlú kọ̀ọ̀kan sì ni ta fi ṣẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀ náà ni mo fi amú àpèjúwe wá pẹ̀lú ọkọ̀ tá à ń lò pé ó ní nǹkan kan tí wọ́n fi ṣe ṣe àmọ́ pé à ń pe ọtí kan ní ọtí ṣìnáàpù Bẹ́ẹ̀ni. ṣe àmọ́ pé ọkọ̀ kan wà tí wọ́n máa ń rọ sí bẹ́ẹ̀ ni ọkọ̀ agbégi kan ọkọ̀ eléjò ńlá kan wà tí wọ́n máa ń rọ ọtí sí bí wọ́n bá ní mọ́tò mutí kò ní yà ń lẹ́nu ọkọ̀ àmọ́ mutí dáàfù. kí ló wá fà á ṣáà wà ní mọ́tò ń wọ náà ni àbí yóò wà lìjẹ́ náà àtàbáwọn tí ń wà. àbáwọn tí wọ́n á ní mutí àtàwọn tó fi ń gbé. ibi làákà ìkálukú bá mọ kó lọ́ọ́ máa tu láàrin ọlọ́run gbà fún wa. kábíyèsí o ká tún tẹ̀síwájú bọ́ sórí kókó míì ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí fúlẹ́ńgẹ́ àwọn kan ó bẹ̀rẹ̀ sí pọ̀ àti máa gbọ́ síbi tó jìnnà tẹ́lẹ̀ ṣùgbọ́n nígbà tó wá bẹ̀rẹ̀ sí kàn wá la wá ń súnra kìpé kí ló dé wọ́n ní darandaran ni wọ́n ẹran ni wọ́n ń sìn iṣẹ́ okòwò tiwọn nù nílẹ̀ tí wá ń bí iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa ẹni tí ò ṣiṣẹ́ yóò jalè lẹ́yìn àgbà sọ gbẹ̀yìngbẹ̀yìn wọ́n ń kẹran jẹko ọ̀rọ̀ wa fẹ́ máa di ogún mi ó tẹ̀mí ó di wàhálà kódà láwọn ìpínlẹ̀ kan ìpànìyàn ìdojú ìbọn kọ́ ní ṣẹlẹ̀ kò wá síbi tí a lérò pé kò dé nílẹ̀ Yorùbá gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo ariwo kìíní ń dé kábíyèsí ìgbésẹ̀ kan wáyé àwọn gómìnà ló gbé nílẹ̀ Yorùbá wọ́n dá ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn sílẹ̀ nígbà tí wàhálà yìí pọ̀ àwọn ọmọ Yorùbá kan bá tún dìde lọ́ba ló wá tó gẹ́ báyìí o ẹ jẹ́ kí Yorùbá kúkú dá wà ní ìwọ́de Yorùbá nation bá gba gbogbo ìlú kan kódà títí dòní àwọn ọmọ Yorùbá tí ń bẹ nílẹ̀ òkèèrè wọn yéé jẹ lẹ́nu lójoojúmọ́ lára ìṣọwọ́ ọmọ Yorùbá tí ń bẹ ńlé ní kẹ́ni tí ń tutù díẹ̀díẹ̀ ṣùgbọ́n lára àwọn tí ń bẹ lókèèrè ń gbóná lójoojúmọ́ ni. ẹ ṣeun mo dúpẹ́ ìbéèrè yẹn pín sí ẹ̀ka mẹ́ta yẹn pín kí n bá lè rí dáhùn fi kalẹ̀ àwọn adẹranjẹko làkọ́kọ́ bẹ́ẹ̀ ni bàbá ẹlẹ́ẹ̀kejì iṣẹ́ àgbẹ̀ làwa ń ṣe bẹ́ẹ̀ ni kí ló fà á ǹjẹ́ ìbáṣepọ̀ ń wẹ̀ láàrin wa ọmọ alẹ́ arúfẹ́sù tó lòun ò fẹ́ ọmọ alẹ́ ajígbọ́tolúwa èdè wọn ò lè yíra wọn olùgbòǹgàgà sì ní kí n nájà òrùn dalẹ̀ ká kọ́kọ́ gbé báwọn ṣe rí àwọn daran àmọ́ Yorùbá nílà káyé o wọ́n ní ọ̀pá lámbá wájú kò mọ̀ lẹ́yìn ọ̀run ṣé bójú ti rí ní tá a fi ń jobi lọ́jọ́ ẹ̀dẹ́ ṣé ò sáwọn Fúlàní ìtẹ́lẹ̀ ni. wọ́n wà tẹ́lẹ̀. bó o la ṣe jọ ń gbégbé ayé àlàáfíà. wọ́n ń ta fúrádé nùnù fún ata àmọ́ mú ń gbà kan. kí ló bo ní a ti ń rí fúrádé nùnù. ẹ̀yà ara màálù wọn. kí ló wá dé tá kí ló bó o la ṣe mú ń gbà náà sóúnjẹ wa ńlẹ̀ Yorùbá ni. rárá o. bẹ̀ ṣùgbọ́n à ń mú wọ́n ń bá a kó wá láti Sokoto ni àbí màálù tí ń wà láàrin wa ni. ìbí wọn bá èyí tí wọ́n nílé tò tí wọ́n bá wà náà ní. ṣé ó túmọ̀ sí pé wọ́n ti wà láàrin wa tẹ́ ń dẹran. tipẹ́tipẹ́. níbo wá wà ṣé wọn ò kẹ́ran jẹ kó wá ń gbà ní ó ṣe wá jẹ́ pèsè ló le. bẹ́rù bá ti pẹ́ lé yóò bu alájọbí. bẹ́rù bá pẹ́ lé yóò bu alájọbí. báàrin ti mọ̀nù. bẹ́rù bá ti pẹ́ nílé yóò bu alájọbí ní gbogbo ìgbà tí gbogbo létóbìnrin bá sì ti ń kígbe atótó arére àrèrè ní kùn bẹ́ẹ̀ngbẹ́yìn ẹni ó bá ní làákàyè kó máa tú àárín ká wá padà sórí ètò pé àgbàlẹ̀ Yorùbá là àwọn tí wọn wí bẹ́ẹ̀ náà àlebu wọn ní eégún mẹ́ta àkà mẹ́fà gbẹ́gùn ò bá ti yanra wọn jẹ méjì náà wọn ò pín àbúrò níyàwó kìíní ó ní kejì ó ní kẹta ń gbìyànjú àti ní kẹrin ẹ wọ́n ń sọ fẹ́gbọ́n rẹ̀ pé ní sùúrù o àbọ̀ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wáyàwó tiẹ̀ o ta ni wọ́n fagídí wáyàwó fún. bí o jẹ́ gbọ́n. kálukú máa fi làákàyè tú àárín o
ṣùgbọ́n kò ní burú fún alágbàro títí kílẹ̀ ó mọ̀ sùn o aṣọ tá a bá sì fiṣẹ́ dá tòun ti yà ní ògbó gbogbo léyìí wù tá a bá fi tọ́ mọ èèní òwò Ibrahim sì béèrè nù ó wá kò sọ́wọ́ onílàákà ìkan lọ́mọ fìlàkà yìí wọ́n tú lówe lówe. ṣùgbọ́n ni a rò pé ọwọ́ rẹ̀ ò tẹ́tí lónìí ọwọ́ rẹ̀ ó kàjà lọ́la ojú ló pẹ́ sí. ìdáhùn yín mú mi rántí ọ̀rọ̀ kan tó tẹnu bàbá Bọ́lá Ìgè jáde láwọn ọdún pípẹ́ sẹ́yìn kí bàbá ó tó lọ ó ní tí ó bá fi di àwọn ọdún 2000 AD ó láwọn ọmọ Yorùbá kan tí Ọlọ́run kẹ́ ó ní wọn ó sì ṣe wọn ó sì gbòmìnira fún Yorùbá pé wọn ó gba Yorùbá kú lóko ẹrú àkíyèsí kan tá a ṣe rèé. lè jiyàn pé kò rí bẹ́ẹ̀ bàbá ló yáwó wọ́n ń fọmọ́ sìn gbà orí alágbàro sì ní burú títí kílẹ̀ ó mọ̀ sùn bó pẹ́ títí akólòlò náà ó pe bàbá akólòlò ó ṣe kí ni yóò pe bàbá. kó tó di pé ìyá àkókò kó tó di pé òòṣà òkè ó pa ìyá àkókò ọmọ rẹ̀ náà ó ti togi sọ báàrin ti rí nù. ẹ dákun ẹ gbọ́dọ̀ bàbá yẹn odidi ọba nìyẹn first class ọba ni bàbá yẹn náà o lọ́sùn state odidi ọba ni wọ́n o ló sọ ọ̀rọ̀ yẹn o ẹ wo àwọn nǹkan tí wọ́n ra ń fọgbọ́n sọ fún àtọ́jẹ́ pé ọmọ Yorùbá ló lè yé ọmọ Yorùbá ni àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn lè yé kò lè yé àwọn ọmọ ẹ̀hànnà míì ẹ gbọ́ tó sọ nípa Fúlàní ẹ wá gbọ́ àwọn ọ̀rọ̀ tó fi qualify gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ìyẹn máa fi hàn yín wípé gẹ́gẹ́ bí ọba irú wọn ò lè jáde kí wọ́n máa campaign fún ìdádúró ọmọ Yorùbá ìdásílẹ̀ òmìnira ọmọ Yorùbá wọn ò lè jáde kí irú wọn ò lè jáde kan sọ ṣùgbọ́n nínú tí wọ́n sọ yìí ẹ máa fi mọ̀ ìyẹn ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tí mò ń sọ ní ìkan nítorí pé wọ́n ti gbé ojú bàbá eléyìí jáde ni mo ṣe fẹ́ kẹ́ ẹ gbọ́ now mo tún wá bẹ̀ yín torí Ọlọ́run ẹ̀yin èèyàn mi mo fẹ́ kẹ́ ẹ lọ bá mi wo YouTube Yorùbá Gidi Kúnlé Fásùgbà ní orúkọ ẹni yìí mo mọ̀ọ́mọ̀ tọrọ lọ́wọ́ wọn pé mo fẹ́ lo ohun tí mo lò yẹn ni ṣùgbọ́n ẹ gbọ́ nǹkan kan nínú tí mo play yẹn ẹ rí i pé kékeré ni mo kàn ra play bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ lọ gbọ́ ẹ dákun torí Ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí bàbá kábíyèsí sọ ẹ lọ sí orí YouTube Yorùbá Gidi mo fẹ́ kẹ́ ẹ gbọ́ délẹ̀ mo fẹ́ ṣẹ́rí wọ́n ti fún mi o ṣùgbọ́n mi fẹ́ lọ tí n bá fẹ́ lọ gbé lórí YouTube mi á dàbẹ̀ ni pé mo fẹ́ fi wówó ni mo dẹ̀ fẹ́ káwọn èèyàn wò ó so torí ẹ̀ ni mo fi sọ fún yín pé kẹ́ ẹ dákun torí Ọlọ́run ẹ jọ̀ọ́ mo fọlọ́ mi bẹ̀ yín ẹ lọ bá mi wò ó torí mo pe ẹni yẹn mo sọ pé mo ní ṣe mo fẹ́ lò wọ́n dẹ̀ ní kí n lò so mi ò fẹ́ lò commercially mo kàn fẹ́ kẹ́ ẹ kàn gbọ́ díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn ni so ẹ wá lọ bá mi wò ó ní Yorùbá Gidi TV ẹ̀rù máa bà yín ẹ gbọ́ àwọn nǹkan oríṣiríṣi tí bàbá yẹn sọ ojú òní ti wà ẹ̀yin ọmọ Yorùbá ojú òní ti wà o n tó kàn sí ni ìṣọ̀kan ọmọ Yorùbá gbogbo ohun téèyàn bá rí kó gbé dání kò ní mí ní o ẹ má jẹ́ kó ṣẹ́rí nínú ìfẹ́ nínú ìrẹ̀lẹ̀ nínú ìwà ìfẹ́ la máa fi ríra wa kójọ o ẹ lè mú igi dání kẹ́ ẹ wá mú àgbàdo kẹ́ ẹ pé àwọn adìẹ kúkúkú kẹ́ ẹ dàgbàdo lẹ̀ fàdíẹ̀ kẹ́ ẹ dẹ̀ mú igi dání wọn ò ní súnmọ́ bẹ́ẹ̀ o débi wọn ò jẹ́ o ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo fẹ́ kí àwa Yorùbá mo fẹ́ ká ronú lẹ́ẹ̀kan sí báyìí pé Ọlọ́run ti fi ìmọ̀ wa ṣe rí i pé fúnra ara Ọlọ́run ló máa fọ́ sí wa láti papọ̀ nígbà tí wọ́n fẹ́ gba nǹkan tí gbogbo wa ò nífẹ̀ẹ́ sí lọ́wọ́ wa ìmọ̀ gbogbo wa ṣọ̀kan kò wá sí pé èmi ní Yorùbá Ondo state èmi ní Yorùbá Èkìtì state èmi l'Ọ̀ṣun èmi l'Ògùn èmi l'Oǹdó èmi ní Kwara èmi ní Kogi everybody dìde ni gẹ́gẹ́ bí ọmọ Yorùbá so Ọlọ́run Olódùmarè ò ní bà ayọ̀ wa jẹ́ ojú ò ní tì wá ẹ jẹ́ kí ìṣọ̀kan yìí dalẹ̀ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jẹ́ ká búra wa mọ́ nífọ̀n tẹ́ bá ti kẹ́fín pé ẹnìkan ò tẹ̀lé yín kì í ṣe dandan kẹ́ ẹ bú o nítòwú ló ń ṣe yẹn o ṣùgbọ́n
tá a bá fi ara balẹ̀ bára wa sọ̀rọ̀ á ríra wa kó ní pàpámọ́ra o. Mo bẹ̀ yín ojú òní tì wọ́n o títí àsìkò tí màá tún mú nǹkan mẹ́wàá sí ojú wòran yín mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kú o.